Ẹ̀ẹ́dúnjọbí o. Ọmọ́táyélélú Alájọkẹ́ gbéra ńlẹ̀ ó dìde. Ọmọ Kẹ́hìndé Alábẹ̀ní gbéra ńlẹ̀ ó dìde. Oníṣà ní sọjọ́bí rẹ̀ dùn àgbórígi rékérékété. Ọ̀kan ni mo ní ń bí èjì ló wọlé tọ̀ mí wá dún máa dùn arẹwà lóbìnrin gbéra ńlẹ̀ dìde wá jẹ́ mi o. Táyélolú ló ní kí gbogbo yín o, n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọmọ Kẹ́hìndé ló ní kí gbogbo yín o, n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọba ọmọdé ire wọlé dé, ọba ọmọdé ire wọlé dé. Ẹ̀ẹ́dúnjọbí ọba ọmọ mọ̀mọ́dé ire wọlé dé. Ẹ̀mẹ́pò wá ẹ̀ẹ́mẹ́wàá wá o, ẹ̀mẹ́pò wá o ẹ̀ẹ́mẹ́wàá wá o. Kásẹ̀fẹ̀ léjì rẹ̀ o. Ẹ̀ẹ́dúnjọbí ó dé, ọba ọmọdé ire wọlé dé. Ọba ọmọdé o ire wọlé dé. Ẹ̀ẹ́dúnjọbí ọba ọmọ mọ̀mọ́dé ire wọlé dé. Alájọkẹ́ o, ọmọ Táyélolú Mòtíá, ọmọ Abdulrauf gbéra ńlẹ̀ ó dìde. Alábẹ̀ní o, ọmọ Kẹ́hìndé Sọ̀fíà, ọmọ Abdulrauf mo ní o gbéra ńlẹ̀ kó dìde pírí lòlógó ń jí. Òjòjò níṣòwò kó má lè nájà kòkòkò la ọ̀tá ńlẹ̀ ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu. Àtẹ́lẹsẹ̀ a sì mọ́ tẹ̀nà. Ẹ kú ọdún òní ẹ mọ̀ kú àṣeyẹ oríire àfire lọ́jọ́ gbogbo. Ọdọọdún ní sápọ́n rúwé ọdọọdún lẹ̀wà ń wà bọ́dún bá ti ń dùn. Olùpèrègùn a máa ń máwọ̀ òtútù wọ̀ wálé ayé. Èjìrẹ́ o, Àkànní ló rán mi wá bí o. Lónìí wọ́n máa bóun kí ẹnìkan òun wípé wọ́n kú ọdún, wípé wọ́n kú ìyèdún. Àṣẹ ìṣàmọ́dún o, àṣẹ ìṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún ìdùnnú lẹ́ máa ṣe. Orógbó ló ní ẹgbó kákákáká, obì ló ní ẹbí kú dànù, òǹwà ló ní ẹ kí ẹ máa wà kí ẹ mọ́ ọbẹ̀, òǹfà ló ní ẹ fare mọ́ra. Èjìrẹ́ ará àsokùn Ẹ̀ẹ́dúnjọbí ọba ọmọ, wíníwíní lójú orogún, èjìwọ̀ lójú ìyá tóbi lọ́mọ. Fún mi kí n bá ọ̀rẹ́ lé, ò bá kì mí kí n padà lẹ́yìn rẹ̀. Àìtètè jí onílẹ̀ gbálẹ̀, ẹ̀dùn máa gbórí igi rétérété. Èjìrẹ́ o, mọ́ gbóríkì ẹnu mi, òde kílẹ̀kùn òde ọ̀dẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù, òṣónú kì í gbé Èjìrẹ́ onínúure ní mọ́ bí Èjìrẹ́ lọ́mọ. Ọjọ́ Èjìrẹ́ délé ayé o, mo pé Èjìrẹ́ ò jalè rí, ojú oníhun ni wọ́n ti máa ń mu. Èjìrẹ́ ọ̀kí ará àsokùn Ẹ̀ẹ́dúnjọbí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orígi. Ẹ̀ẹ́dúnjọbí afínjú ọmọ tí ń gbà dọ̀bálẹ̀ bàbá, akọni ọmọ tí ń gba ìkúnlẹ̀ èyí tóbi lọ́mọ. Òdélé ọba tẹ̀ríntẹ̀rín, ilé tẹ bá wọ̀ dìlé ọlá, ilé tẹ bá wọ̀ dìlé ọrọ̀. Ẹ̀ẹ́dúnjọbí ọba ọmọ ẹ̀kú ọdún ẹ̀mọ̀kú àṣeyẹ. Akẹ́yìndé gbẹ̀gbọ́n o, ọmọ Táyélolú gbéra ńlẹ̀ ó dìde. Àkànní akéwì tó ní mọ́ kíyàn, ó ní mú ọrẹ pálọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Mọ̀mọ́ ńlẹ́ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbìnjẹ karahun àfikàrahun fọ́ọ̀rì mu. Ọmọ agbósásá ogun mọ́mọ́ ọ̀sá, àgbóyàyà ogun mọ́mọ́ ọ̀yà. Àdúró kárakára lójú ogun. Ìbàdàn kúure, Ìbàdàn bèrè kí ó tó wọ ibẹ̀. Ibẹ̀ ló lè ti ń gbé jàyò ní ngangan sani ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Mọ̀mọ́ ńlẹ́ ọmọ Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ègúnmọ́lá, ìlú Ìbíkúnlé, olódògbò kẹ̀rìírí lójú ogun, ọwọ́ ṣòkòtò kẹ̀mẹ́rẹ́ bí ìjà. A kì í wáyé ká má lárùn kan lára, ìjà gbóró lárùn Ìbàdàn. Ìjà òun lẹ̀jà títí tẹ̀ fi gbà àwọn Yorùbá kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní ń tápà lọ́jọ́ ọjọ́ sí o. Tẹ́ fi gbà àwọn Yorùbá kalẹ̀ fún tápà kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní lọ́jọ́ ọjọ́ sí o. Ọmọ Táyélolú, ọmọ Kẹ́hìndé, mo lẹ́ẹ̀dí ṣe tọdún èyí, pẹ́ẹ̀dùn ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni. Gbogbo ohun tí wọ́n ń dùn nínú pátápátá, Elédùmarè wà níjó pààyín lẹ́kún o. Ẹ kú ọjọ́ bí òní, ẹ mọ̀mọ́ kú àṣeyẹ, àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀, ọdún ìdùnnú lẹ́ẹ̀jọ mọ́ ṣe. Kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́ oko. Níjà ṣe mọ́ ọjọ́ bí ẹ̀tọ́ ní ògo. Níjà ṣe mọ́, kò níjà ṣe mọ́ kò.
mọ́ kò níjà ṣe mọ́ o kò níjà ṣe mọ́.